ẹ wá wo ọba ìyẹn. ẹ wá sọ tìrẹ. Èmi yóò po kìkì rẹ̀ lọ́jọ́ ayé èmi gbogbo. Èmi yóò po kìkì rẹ̀ lókè àti ní ilẹ̀. Polongo, polongo, polongo. Èmi yóò kọrin yìí, èmi yóò sọ torí rẹ̀. Sọ́tù ìgbọ̀lá. Èmi yóò polongo, polongo Jésù o. Ẹ wá wọ ọmọ Ọlọ́run wò. Jésù o, polongo Jésù. Polongo yé, polongo yé, polongo yé, polongo yé, polongo, polongo Jésù. Polongo, polongo Jésù o. Èmi yóò sọ torí rẹ̀. Sọ́tòrè. Ẹ jẹ́ ká rántí ìgbàlà. Polongo Jésù o, àwa yóò polongo Jésù. Ẹ jẹ́ ká polongo. Torí mo l'Olúwa. Èṣù kò ní
ní pamọ́. Torí mo lólúwa. Èṣù kò ní pamọ́. Torí mo ní Ọlọ́run. Torí mo ní Jésù. Èṣù kò ní pamọ́. Torí mo lólúwa. Èṣù kò ní pamọ́. Torí mo lólúwa. Èṣù kò ní pamọ́. Torí mo ní Ọlọ́run. Torí mo ní Jésù.
Àwa ń jẹ́wọ́ rẹ pé ìwọ ni Olúwa. Àwa ń jẹ́wọ́ rẹ pé ìwọ lọ́ba àwọn ọba. Ìwọ lọ́ba àwọn ọba. Àwa ń jẹ́wọ́ rẹ pé ìwọ ni Olúwa. Àwa ń jẹ́wọ́ rẹ pé ìwọ lọ́ba àwọn ọba o. Àwa ń jẹ́wọ́ rẹ pé ìwọ ni Olúwa. Àwa ń jẹ́wọ́ rẹ pé ìwọ lọ́ba àwọn ọba. Èmi jẹ́wọ́ rẹ pé ìwọ ni Olúwa. Èmi jẹ́wọ́ rẹ pé ìwọ lọ́ba àwọn ọba. Àwa ń jẹ́wọ́ rẹ pé ìwọ ni Olúwa. Àwa ń jẹ́wọ́ rẹ pé ìwọ lọ́ba àwọn ọba. Àwa ń jẹ́wọ́ rẹ pé ìwọ ni Olúwa. Àwa ń jẹ́wọ́ rẹ pé ìwọ lọ́ba àwọn ọba o. Àwa ń jẹ́wọ́ rẹ pé ìwọ ni Olúwa. Àwa ń jẹ́wọ́ rẹ pé ìwọ lọ́ba àwọn ọba. Ọlọ́run wa kò lè bàjẹ́ láéláé. Agbára Ọlọ́run wa kò lè bàjẹ́ láéláé. Agbára ńlá Ọlọ́run wa kò lè bàjẹ́ láéláé. Agbára Ọlọ́run wa kò lè bàjẹ́ láéláé. Òní lọ́jọ́ ìṣẹ́gun dákun má bà àkókò dọ́là o. Agbára Ọlọ́run wa kò lè bàjẹ́ láéláé. Òní lọ́jọ́ ìṣẹ́gun o. Òní lọ́jọ́ ìgbàlà. Ònígbà Jésù bá ń pè nítorí ọjọ́ ìkẹyìn o. Agbára Ọlọ́run wa kò lè bàjẹ́ láéláé. Agbára ńlá Ọlọ́run yẹ kò lè bàjẹ́ láéláé. Agbára Ọlọ́run wa kò lè bàjẹ́ láéláé. Agbára ńlá Ọlọ́run yà kò lè bàjẹ́ láéláé. Agbára Ọlọ́run wa kò lè bàjẹ́ láéláé. Ojí dìde o, ojí o, ojí dìde o. Òjò káwọn ẹlẹ́sẹ̀ tí wọ́n kan Jésù mọ́ ni o. Ojí o, ojí dìde o, ojí o.
tẹríba fún àdúrà. Let us bow down our heads for prayer. Bàbá wa tí ń bẹ lọ́run a gbé ọ̀gá láàárọ̀ yìí torí pé o ṣeun fún wa. Àánú ẹ̀ dúró láéláé, Olúwa gba ọpẹ́ wa. Father, in heaven we exalt you this morning because you are good and your mercies endure forever for us. Accept our thanks, O Lord. Ìwọ ọba tí o kú káwa kó lè ní ìyè, o jíǹde láti fi ẹ̀mí rẹ ṣe ìràpadà àwa ènìyàn sí Ọlọ́run. A mú ọpẹ́ wá síwájú rẹ láàárọ̀ yìí, ọpẹ́ wa jẹ́ ó ṣe ìtẹ́wọ́gbà. Thou King that died so that we might have life and live, and you have set forth your own life to even redeem us back unto the Father. Accept our praise and thanks, O Lord. À ń lọ nínú ọ̀rọ̀ rẹ lóòrọ̀ yìí, Ọlọ́run ọ̀run wá bá gbogbo wa pàdé. We are going forth in your word this morning, that God of heaven meet with all of us, O Lord. Lé orúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. In the name of Jesus Christ, our Lord and our Savior. Praise the Lord. Hallelujah. Amen. Amen. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lóòrọ̀ yìí. We thank God this morning. Ọ̀rọ̀ Ọlọ́run fún wa tòní. The word of God for us today. Láòrì nínú ìwé ìrere ti Matthew orí kejìdínlọ́gbọ̀n 28. We shall be found in the book of Gospel according to St. Matthew chapter 28. Ẹsẹ̀ ìkẹfà tó ní A lẹ́gbẹ̀ẹ́. Verse 6a. Ìwé ìrere Matthew Gospel according to St. Matthew orí kejìdínlọ́gbọ̀n. chapter 28. Ẹsẹ̀ ìkẹfà tó ní A lẹ́gbẹ̀ẹ́. Verse 6a. He is not here, for he is risen, as he said. Kò sí níhìn yìí He is not here, nítorí ó ti jíǹde for he is risen, gẹ́gẹ́ bó ti wí. as he said. Áńgẹ́lì ló sọ ọ̀rọ̀ yìí fún àwọn ènìyàn. It was the angel that made this pronouncement to some people. Kì í ṣe ẹnu ènìyàn ní ọ̀rọ̀ yìí ti jáde wá. This word did not come out from the mouth of man, Ṣùgbọ́n ọ̀rọ̀ yìí wá látẹnu áńgẹ́lì Ọlọ́run. but this word came from the mouth of the angel of God. Wọ́n jẹ́rìí pé Jésù Kristi Olúwa kò sí ní ibojì mọ́. To testify that Jesus Christ the Lord is no more in the sepulchre. Wọ́n ní kò sí níhìn yìí Said, for he is not here, nítorí ó ti jíǹde gẹ́gẹ́ bó ti wí. for he has risen, as he said. Torí ohun tó bá wí dandan ni kó ṣe. But whatsoever he says, he shall surely do. Ó ní agbára láti wí, ó sì ní agbára láti ṣe. He has the power to say and to perform. Ìdí nìyẹn tá a fi ń pè é ní alèwí lè ṣe. That's why we call him the one who can say and do. Áńgẹ́lì yẹn sọ fún wa pé kò sí níhìn yìí The angel told them, he is not here, nítorí ó ti jíǹde gẹ́gẹ́ bó ti wí. for he is risen, as he said. Nígbà tí àwọn ọmọ ẹ̀yìn àti àwọn àpọ́stélì nígbà tí wọ́n kójọ tó ń péra wọn jọ sínú ilé tó bẹ̀rẹ̀ sí banújẹ́ tí wọ́n ń ba ọkàn jẹ́, àwa rí ọ̀kan nínú àwọn olùfọkànsìn tó lọ ń wá láàyè láàrin àwọn òkú. Áńgẹ́lì sì sọ fún wípé kò sí níhìn yìí ó ti jíǹde gẹ́gẹ́ bó ti wí. Lọ sọ fún àwọn ọmọlẹ́yìn rẹ̀ pé ó ti jíǹde. When the apostles gathered together and they were mourning, they were going and sorrowing because of what happened, they found one of them, a true worshipper, who went to go and search for the living among the dead. But the angels told her, he is not here, for he is risen, as he said. Go and tell the disciples that he has risen, as he said unto them. Nínú ìtàn àjíǹde Jésù Kristi Olúwa wa tí a ó ṣe àgbéyẹ̀wò rẹ̀ láàárọ̀ yìí. In the story of the resurrection of the Lord Jesus Christ, our Lord, that we examine this morning, Tí a bá wo ìwé ìrere Matthew orí kejìdínlọ́gbọ̀n yìí, a ó bẹ̀rẹ̀ kíka ẹ̀ láti ẹsẹ̀ kínní sí ẹsẹ̀ keje. Matthew chapter 28. A ó kà á láti ẹsẹ̀ kínní sí ẹsẹ̀ keje. Matthew 28 from verse 1 through to verse 7. Ní òpin ọjọ́ ìsinmi, bí ilẹ̀ ọjọ́ ìkíní ọ̀sẹ̀ ti bẹ̀rẹ̀ sí mọ́, Bẹ́ẹ̀ni, Maria Magdalene àti Maria kejì wá láti wo ibojì náà. yes, Sì wò ó, ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹ̀, nítorí áńgẹ́lì Olúwa ti ọ̀run sọ̀kalẹ̀ wá, ó sì yí òkúta náà kúrò, ó sì jókòó lé e. Ojú rẹ̀ dàbí mọ̀nàmọ́ná, aṣọ rẹ̀ sì fún bí ẹ̀gbọ̀n òwú, nítorí àwọn olùṣọ́wárìrì. nítorí ẹ̀rù rẹ̀ àwọn olùṣọ́wárìrì. Wọ́n sì dàbí òkú. Yes. Áńgẹ́lì náà sì dáhùn, ó sì wí fún àwọn obìnrin náà pé ẹ má bẹ̀rù, nítorí èmi mọ̀ pé ẹ̀yin ń wá Jésù tí a ti kàn mọ́ àgbélébùú. Kò sí níhìn yìí, nítorí ó ti jíǹde gẹ́gẹ́ bí ó ti wí. Ẹ wá wo ibi tí
olúwa ti dùbúlẹ̀ sí. Yes. 7. Ẹsẹ̀ keje. Ẹ sì yára lọ sọ fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé ó ti jíǹde kúrò nínú òkú. Wò ó ṣáájú yín lọ sí Gálílì, níbẹ̀ ni ẹ̀yin ó gbé rí i. Wò ó, mo ti sọ fún yín. In the end of the Sabbath, as it began to dawn towards the first day of the week, came Mary Magdalene and the other Mary to see the sepulchre. And behold, there was a great earthquake, for the angel of the Lord descended from heaven, and came and rolled back the stone from the door, and sat upon it. His countenance was like lightning, and his raiment white as snow. And for fear of him, the keepers did shake, and became as dead men. And the angel answered and said unto the women, Fear not ye, for I know that ye seek Jesus, which was crucified. He is not here, for he is risen. As he said, Come, see the place where the Lord lay, and go quickly, and tell his disciples that he is risen from the dead. And behold, he goeth before you into Galilee. There shall ye see him. Lo, I have told you. Àjíǹde Jésù Kristi yìí ó fi hàn wá gbangba wípé ẹni tó bá gba Jésù Kristi gbọ́, ikú ti ara yìí kì í ṣe òpin o. The resurrection of the Lord Jesus Christ shows us clearly and openly that whosoever believes Jesus Christ, the physical death is not the end. Àjíǹde Jésù Kristi jẹ́ kó di mímọ̀ fún wa wípé ẹnikẹ́ni tó bá gba Jésù Kristi gbọ́, ikú kò ní ipa lórí wọn mọ́. The resurrection of Jesus Christ makes us to know that whosoever that believeth Jesus Christ, physical death has no power over them again. Ohun tó lè mú wa láti máa sọkún tàbí láti máa bá ọkàn jẹ́ nígbà tí àwọn tí a fẹ́ràn tó bá fi wá sílẹ̀, òun ni wípé àjọsọ ọ̀rọ̀ wọ́n ní àìrẹ́nibáṣeré ló máa ń dùn ọmọ kékeré nínú ilé, àìrẹ́nifọ̀rọ̀lọ̀ ló máa ń jẹ àgbàlagbà níyà, àìnírẹ́nifọ̀rọ̀lọ̀ yẹn nìkan ló ń pa wá lẹ́kún. Ṣùgbọ́n ní ti àwọn tó sùn tàbí tó fi wá sílẹ̀ sínú ayé, tí wọ́n bá lọ sọ́dọ̀ Kristi, wọ́n lọ sílé ògo láti lọ sinmi ní. Ikú ti ara yìí kì í ṣe òpin. Physical death is not the end for those whom we love when they go away. Our weeping and our going and sorrowing is not because you are not going to see them again. It's because, as they said, for a child, it's the lack of playmates that will make the child to be worried, or for an adult, the lack of whom to state your case and discuss together will make you to go and meet. But the physical death is not dead. He's gone to Jesus Christ to stay in glory. Dandan ni gbogbo ènìyàn tàbí sínú ayé kí wọ́n dágbére fún ayé bódìbò ṣe ní ọjọ́ kan, bóyá a fẹ́ bóyá a kọ̀, ohun tó máa gbẹ̀yìn gbogbo ẹ̀dá rèé. Lẹ́yìn jíjẹ mímu, ṣíṣe àríyá, gbajúmọ̀, òṣèlú, gbogbo ipò, gbogbo agbára, gbogbo ọgbọ́n àti gbogbo ẹwà, òpin ohun gbogbo pátá ó ní pé gbogbo ènìyàn yóò dágbére fún ayé bódìbò ṣe ní ọjọ́ kan. For those who have come to this world, for every living creature, for that matter, even the end of it all, after celebrating, enjoying, reveling, or even doing everything, your position, your power, politics, and everything you might have done, then the end of it all is that surely one will die. Every soul must die. Ikú tí ara tá ń sọ nípa èyí, ó jẹ́ ọ̀nà sí ilé ayérayé, ó jẹ́ ọ̀nà sí ibùgbé àìlópin. Ibùgbé méjì ló wà, ibùgbé àwọn olóòótọ́ àti ibùgbé àwọn ìkà ènìyàn, ibùgbé àwọn onígbàgbọ́ tòótọ́ àti ibùgbé àwọn aláìgbàgbọ́, àwọn tí ò ní ìkankan fi Ọlọ́run ṣe. This physical death is a way to eternal life, eternal glory, eternal hope. But there are two types. One, eternal life, is for those who are faithful in the Lord, who have accepted Him, and the other is for the wicked ones who have nothing to do with the Lord, and they have nothing to go there from. Ọ̀nà méjèèjì tá ń sọ nípa rẹ̀ yìí ni a kì í kú mọ́ nígbà tí a bá lọ síbẹ̀. Lẹ́yìn ikú ti ara, ẹnikẹ́ni tó bá gba Jésù Kristi gbọ́, a lọ síbi ìyè níbi tí a kì í kú mọ́, níbi tí a kì í dágbére fún
fún àwọn tá a fẹ́ràn kó dìgbò ṣe. Àwọn tí ò bá gba Jésù Kristi gbọ́, àwọn náà á lọ sí ilé ayérayé. Ilé ayérayé tí wọ́n wá jẹ́ nínú ìyà, nínú iná, nínú ìdààmú, nínú ẹkún àti ìpayín keke. Ẹni tó bá dòwò pọ̀ nínú ayé yìí, òun ló máa ṣe àfihàn ibi tó máa lọ ní ọjọ́ ìkẹyìn. Yálà kí o dúró ti Jésù Kristi pẹ̀lú ìgbàgbọ́ òtítọ́, tàbí kó o máa jayé bí o bá ti fẹ́. Nígbà tó bá yá, èṣù á mú ẹ lọ sí ọ̀run àpáàdì. This eternal life we are talking about, two ways. The first, for those who have come to this world and they have worshipped and served the Lord Jesus Christ in spirit and in truth, when they die in this world, then they go to eternal life, to eternity in glory with Jesus Christ, a place of enjoyment, a place of rest, a place where people will not die again or say bye-bye to their beloved. They will see themselves and know themselves. The other one, maybe you have come to this world, you keep on rebelling, doing things for your own whims and caprices, and make you to enjoying your life. Then when you die, you will go to hell. It is the person whom you trade with and you obey with while you are in this world that will decide where you go. If you are with the Lord Jesus Christ, you go to eternal glory. But if you are with the devil, then it will take you to hell and perdition, where there is suffering forever and ever. Ẹnikẹ́ni tó bá gba Jésù Kristi lẹ́mí àti ní òtítọ́, bí Jésù Kristi Olúwa bó ti jíǹde kúrò nínú òkú, bẹ́ẹ̀ náà ni àwa pẹ̀lú yóò gbé ara ọ̀tun wọ̀, ara tí kì í dìbàjẹ́ mọ́, a ó sì wà láyé lọ́dọ̀ Olúwa ní ilé ayérayé, níbi tí ayọ̀ wà, níbi tí ìgbádùn wà, níbi tí ọjọ́ kì í ṣú. Ibẹ̀ ni Ọlọ́run ṣe ìlérí fún wa. Bí Jésù Kristi ti jíǹde kúrò nínú òkú, bẹ́ẹ̀ náà la ó jí gbogbo wa dìde, a ó pa wá lára dà, a ó fún wa ní àwọ̀ titun. For those of us who are with the Lord Jesus Christ and will do his bidding, as he resurrected, so that we also resurrect. And on that day, when people shall die, they will put on the immortal body. We'll go to and be with the Lord Jesus Christ, where people will not weep again, where we will enjoy in glory forever. Níhìn yìí, a rí wípé nígbà tí ilẹ̀ ọjọ́ kìíní ọ̀sẹ̀ tó bẹ̀rẹ̀ sí í mọ́, wọ́n ní àwọn àpọ́stélì wọ́n wà nínú ilé, ṣùgbọ́n Maria Magdalene àti Maria kejì wọ́n lọ síbi ibojì. Nígbà tí wọ́n débẹ̀, áńgẹ́lì yìí sọ fún wọn wípé kò sí níhìn yìí, ó ti jíǹde gẹ́gẹ́ bó ti wí. Ẹni tá a kàn ṣó mọ́ ní ọwọ́ ní ẹsẹ̀, tá a jẹ ní ìyà, tá a kàn mọ́gi àgbélébùú tó kú tí a sì tẹ́ sí ibojì. Ṣùgbọ́n nígbà tí àwọn èèyàn máa débẹ̀, áńgẹ́lì Olúwa ni wọ́n bá. Wọ́n tilẹ̀ ní àwọn ènìyàn yí òkúta sí ẹnu ibojì yìí pé kí àwọn ènìyàn má bàa wá láti lè jí gbé lọ. Ṣùgbọ́n nígbà tí wọ́n máa débẹ̀, áńgẹ́lì ló tọ̀run sọ̀kalẹ̀ wá tí wọ́n yí òkúta náà kúrò, olùgbàlà sì jíǹde. We are told herein in verse 1 that at the end of the Sabbath, as it began to dawn, was the first day, the apostles were gathered together, mourning and sorrowing. But two among them, Mary Magdalene and the other Mary, went to see the sepulchre, to see the Lord Jesus Christ. And the angel of the Lord, who had descended from heaven, told them, "He is not here, for he has risen, as he said." And he told them, even they said, that even people rolled a huge stone at the mouth of the sepulchre, so that his body will not be taken away by his people. But the angel of the Lord that came from heaven rolled away this stone and stood there and sat on it and told them it was not there. Ẹ̀rí ìdánilójú wà nínú Bíbélì torí pé Jésù Kristi Olúwa wa, ó ti sọ nípa ikú rẹ̀ tẹ́lẹ̀ kó tó kú. Ó ti sọ nípa àjíǹde rẹ̀ tẹ́lẹ̀ kó tó jíǹde. Ẹ jẹ́ ká mọ̀ dájúdájú, ẹni tó dúró tó sọ fún àwọn ènìyàn wípé òun mọ̀ pé a ó wó tẹ́ḿpìlì, a ó sì gbé dìde ní ọjọ́ kẹta. Ó ní èmi á kú, màá sì jíǹde. Ẹ wá sọ fún mi, bí ayé ti jẹ́ òṣìkà nígbà tí wọ́n kàn mọ́gi àgbélébùú, ìdí nìyẹn tí àwọn ọmọ ogun tún fi wá láti mú ọ̀kọ̀ láti fi gún ní ẹ̀gbẹ́. That is, ṣé o sọ pé o máa kú, o máa jíǹde? Ó yẹ kẹ́ ẹ mọ̀ pé irú ènìyàn bẹ́ẹ̀ wọ́n á pa tán pátápátá. Wọ́n á rí ẹ̀rí ìdánilójú pé irú ènìyàn bẹ́ẹ̀ kò mímọ́ kí wọ́n tó fi sílẹ̀. Here there is assurance and there is written record that the Lord Jesus Christ, he arose, he resurrected, because he told them before that he would die. Before he died,
He told them he will resurrect before he resurrected. He gave them all this. He said, this temple shall be pulled down and broken down block from block. And then the third day, it shall be rebuilt again. And for the saying this, the people who nailed him to the cross, both on the palms and even on the feet, they came to be sure, because the world is so wicked, that since you said you will resurrect, we'll make sure that we'll kill you totally, that there's no room for you to resurrect. They brought the spear and spared him by the side so that he would die totally. ṣùgbọ́n a rí pé pẹ̀lú gbogbo ìgbìyànjú àwọn ẹ̀dá lórí Jésù Kristi Olúwa wa, Olúwa máa pàpà jíǹde. Oh yes. Ó jíǹde ní ọjọ́ kẹta gẹ́gẹ́ bó ti wé. Torí pé ayé kan kò lè dá dúró. Oh yes. Àwọn kọ́ ló ṣẹ̀dá ẹ̀. Oh yes. Bẹ́ẹ̀ náà ni lówùúrọ̀ yìí, gbogbo ire tọ́lọ́run fẹ́ ṣe nínú ayé rẹ, ayé ò ní ní agbára láti dá dúró. Ibi rere tọ́lọ́run fẹ́ mú ọ dé, ayé ò ní dá ẹ dúró. Ọ̀tá ò ní dè ẹ́ lọ́nà. Agbára àjíǹde yóò máa bá ìrìn àjò ayé rẹ. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Hallelujah. But the world is so wicked. They wanted to stop him. They spared him so that he will not rise up again. But with all assurance, they could not stop him. He arose, he resurrected in the same manner. You that you are here today and that you are hearing me, every power of the world, they will not be able to stop you in the name of Jesus Christ. Áńgẹ́lì Ọlọ́run ó tọ̀run sọ̀kalẹ̀ wá, ó dẹ̀ fún àwọn ènìyàn náà ní ìdánilójú, ó fún wọn ní ìròyìn ayọ̀. Ẹ̀yin tí ẹ wá láti sunkún, ẹ̀yin tí ẹ wá òkú láàrin àwọn alààyè, tẹ́ fẹ́ wá alààyè láàrin àwọn òkú, ẹ má sunkún mọ́ o. Ẹni tẹ́ ń wá kò sí ń bí, ó ti jíǹde gẹ́gẹ́ bó ti wí, ó ti ṣáájú yín lọ sí Gálílì. Ìròyìn ayọ̀ ń bẹ fún ẹnìkan tó ń gbọ́ ọ̀rọ̀ mi lówùúrọ̀ yìí, tó jẹ́ pé kí ilẹ̀ òní kó tó ṣú, oníṣẹ́ ire yẹn á wá rí. Oníṣẹ́ ayọ̀ yẹn yóò jẹ́ fún ọ. Lórúkọ Jésù Kristi, etí rẹ ò ní gbọ́ ìbànújẹ́. Kí ilẹ̀ òní yìí kó tó ṣú, agbára àjíǹde àti ìyè kó rán iṣẹ́ ire sínú ayé rẹ. Mo ní kó rán iṣẹ́ ire sínú ayé rẹ, kó rán iṣẹ́ ire sínú ilé rẹ, kó rán iṣẹ́ ire sínú ayé àwọn ọmọ wa. Kó rí bẹ́ẹ̀ kó ṣe bẹ́ẹ̀. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Thank you. And the angel told them, he gave them the good testimony, he gave them the good news. In the living among the dead is no more here. He has risen as he has said, and he has gone before thee unto Galilee. In the same manner, there is somebody here this morning that you are hearing my word, whether here or globally. The good news is coming unto you, and the whole world will not be able to stop it. In the name of Jesus Christ. Ẹ jẹ́ ká wo ohun tó sọ tẹ́lẹ̀ kó tó di pé and he arose the third day. Torí pé òun ni ẹlẹ́dàá ohun gbogbo. Ẹ ká wo ìwé Jòhánù orí kọkànlá. John chapter 11. Ìwé Jòhánù orí kọkànlá. John chapter 11. Ẹsẹ̀ ìkẹẹ̀ẹ́dọ́gbọ̀n àti ìkẹrìndínlọ́gbọ̀n. 20 verses 25 and 26. Yes. Ìwé Jòhánù orí kọkànlá. Jésù sì wí fún un pé, Yes. èmi ni àjíǹde àti ìyè. Jésù wí fún un pé èmi ni àjíǹde àti ìyè. Ẹni tí ó bá gbà mí gbọ́, Ẹnikẹ́ni tó bá gbà mí gbọ́, bí ó tilẹ̀ kú yóò yè. bó bá tilẹ̀ kú, irú èèyàn bẹ́ẹ̀ yóò yè. Ẹnikẹ́ni tí ó ń bẹ láàyè, Ẹnikẹ́ni tó ń bẹ láàyè, tí ó sì gbà mí gbọ́, tó gbà mí gbọ́, kì yóò kú láéláé. kì yóò kú láéláé. Ìwọ gba èyí gbọ́. Ẹ gbọ́, ṣé ẹ̀yin náà gba èyí gbọ́? Ṣé ẹ̀yin náà gba èyí gbọ́? Oh yeah. Gbogbo ohun tó bá ti dòkú nínú ayé rẹ yóò gba ìyè lówùúrọ̀ yìí. Ohun tó dòkú nínú iṣẹ́ rẹ yóò gba ìyè lówùúrọ̀ yìí. Everything there is. Ohun tó dòkú nínú ilé rẹ yóò gba ìyè lówùúrọ̀ yìí. Amen. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Hallelujah. Jesus said unto her, I am the resurrection and the life. He that believeth in me, though he were dead, yet shall he live. And whosoever liveth and believeth in me shall never die. Believest thou this? Do you believe in this also? Oh, yes. And as you believe, everything that may be dead in your body system, in your work, in your home, they will rise again in the name of Jesus Christ. Jésù Kristi sọ ọ̀rọ̀ yìí níbi òkú Lásárù, ẹni tó kú òkú ọjọ́ kẹrin. Ayé tẹ́ síbojì, wọ́n sì gbé òkúta sẹ́nu ibojì gẹ́gẹ́ bí wọ́n ti ṣe. Ṣùgbọ́n nígbà tí Jésù Kristi débẹ̀, kó tó lọ síbi òkú Lásárù, ló ti pe ẹ̀gbọ́n ẹ̀ tó béèrè lọ́wọ́ wọn, Màríà àti Màtá.
èmi ni àjíǹde àti ìyè ẹnikẹ́ni tó bá gbà mí gbọ́ bó bá tilẹ̀ kú yóò yè ẹnikẹ́ni tó ń bẹ láàyè tó gbà mí gbọ́ kì yóò kú láéláé ó wá bẹ̀rẹ̀ pé ṣé ìwọ gba èyí wọ́ bí Màríà lóhùn gbàgbọ́ ó ní ẹnì ṣó nígbà tó débẹ̀ ó ní kán yí òkúta náà kúrò wọ́n yí òkúta kúrò ó pe Lásárù jáde ẹni tó kú jáde wá tọwọ́ tẹsẹ̀ òkú ọjọ́ kẹrin ó fi hàn àwọn ènìyàn wípé lóòótọ́ ìwọ tó pàtẹ́wọ̀n yóò dára fún yín o ó fi hàn pé lóòótọ́ òun ní agbára kan lọ́wọ́ tó yàtọ̀ sí ti ẹ̀dá òun ní agbára kan lọ́wọ́ tó yàtọ̀ sí gbogbo ènìyàn torí pé irú ẹ̀ ò ṣẹlẹ̀ rí ó pè ọ́ kú ọjọ́ kẹrin ohun lásán ló fi ránṣẹ́ ẹni tó kú náà jáde wá tọwọ́ tẹsẹ̀ bí a ti dè é lówùúrọ̀ yìí ayé rẹ yóò gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run ayé rẹ yóò gbọ́ ohùn Ọlọ́run ohùn Ọlọ́run yóò pọ̀ sínú ilé rẹ gbogbo ohun tó bá ti kú yóò gba ìyè lówùúrọ̀ yìí gbogbo ní fún Ọlọ́run lókè ọ̀run. Jesus Christ has made this pronouncement before, even at the place concerning when Lazarus was dead, because he told them that I am the resurrection and the life. Whosoever that is dead, that believe in me, that die, shall live. And if you are alive, and you believe in me, you shall not die. Do you believe this? And the sister said, Mary and mother said, they believe. Said, come along. And they took him to the sepulchre where he was buried, the dead man, for 4 days. It comes for 4 days. And when Jesus Christ got there, he said, roll away the stone. And he called him, just by voice, Lazarus, come forth. And the man that was dead for 4 days came out, walking, and he was tied. And what are we saying? He showed the whole world that he had a power that no man has ever had before, that is above all other power. In the same manner today, as you believe, everything dead in your life, they come to resurrection in the name of Jesus Christ. Ǹjẹ́ o jẹ́ mọ̀ pé agbára àjíǹde yìí ó wà nínú ayé rẹ báyìí? Do you know the power of resurrection is in your life now? Ó wà nínú ayé tèmi náà. It's in the life of myself Ó ń bẹ also. nínú ayé yín. It's in your life, sir. Mo ní agbára àjíǹde wà nínú ayé rẹ. Say the power of resurrection in your life. Ẹ gbọ́ ohun tí Jésù Kristo Olúwa sọ. Hear what Jesus Christ the Lord said. Kẹ́ ẹ tó jókòó, ẹ jẹ́ kí n ka ìwé Jòhánù fún yín. Before you take your seat, let me read the book of John for you. Orí ìkẹta, Chapter 3, ẹsẹ̀ kẹrìndínlógójì. verse 36. Ó ní ẹni tó bá gba ọmọ gbọ́, ó ní ìyè àìnípẹ̀kun. Ẹnikẹ́ni tí kò bá gba ọmọ gbọ́ nìkan ni kì yóò ní ìyè. Ó gba Jésù Kristi gbọ́. Ìyè àìnípẹ̀kun bẹ nínú ayé rẹ̀. Oh yeah. Mo ní ìyè àìnípẹ̀kun bẹ nínú ayé Oh rẹ̀. yeah. Agbára àjíǹde ń bẹ nínú ayé rẹ̀. Oh yeah. Kò sì ní kúrò níbẹ̀. Amen. Ò ní wáyé asán. Amen. Ò ní pàdánù. Amen. Ògo Ọlọ́run ò ní kúrò nínú ayé rẹ̀. Amen. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Hallelujah. He said, he said, he that believeth on the Son hath everlasting life, and he that believe not, the Son shall not see life, but the wrath of God. Therefore I tell you, the life of God is in you, the power of resurrection is in you, and everything shall come to glory in your life in the name of Jesus Christ. Nínú ìwé Kọ́ríńtì kìíní orí kẹẹ̀ẹ́dógún. 1 Corinthians chapter 15. Ìwé Kọ́ríńtì kìíní orí kẹẹ̀ẹ́dógún. 1 Corinthians chapter 15. Ẹ jẹ́ ká ka ẹsẹ̀ kejìlá. Let us read verse 12. 1 Corinthians chapter 15 verse 12. Ǹjẹ́ bí a bá wàásù Kristi pé ó ti jíǹde kúrò nínú òkú? Yes. Èé a ti ṣe tí àwọn mìíràn nínú yín fi ń wí pé àjíǹde òkú kò sí. Ẹ gbọ́ báyìí, tá a bá ń wàásù Kristi pé ó ti jíǹde kúrò nínú òkú. Èé a ti ṣe tí ọ̀pọ̀ nínú àwọn ènìyàn ń sọ wípé àjíǹde òkú kò sí. Now he cried the praise that he rose from the dead. How say some among you that there is no resurrection of the dead? Nínú ẹsẹ̀ 20 sí ẹsẹ̀ 23, ó sọ báyìí pé ǹjẹ́ nísinsìnyí verse 20 to 23. Yes. Nísinsìnyí Kristi ti jíǹde kúrò nínú òkú, ó di àkọ́bí nínú àwọn tó sùn. Nítorí ìgbà tó ti ṣe pé nípa ènìyàn ni ikú ti wá, nípa ènìyàn náà ni àjíǹde nínú òkú sì ti wá pẹ̀lú. Nítorí bí gbogbo ènìyàn ti kú nínú Ádámù, bẹ́ẹ̀ ni a ó sọ gbogbo ènìyàn di alààyè nínú Kristi. Ṣùgbọ́n olúkúlùkù ènìyàn ní ipa tirẹ̀. Kristi àkọ́bí, lẹ́yìn ní àwọn tí ṣe ti Kristi ní àtipadàbọ̀ rẹ̀. But now is Christ risen from the dead and become the first fruits of them that slept. For since by man came death, and by man came also the resurrection of the dead. For as in Adam all died,
Even so, in Christ shall all be made alive, but every man in his own order. Christ the first fruits. Afterward, they that are Christ at his coming. Ohun tí a ń kà nípa Jésù Kristi lónìí, àjọ̀dún tá ń ṣe nípa rẹ̀ lónìí, pé ó jíǹde nítorí tiwa, ó ti fi agbára àjíǹde yẹn sí inú àwa pẹ̀lú, tí a bá gba Jésù Kristi lẹ́mìí àti ní òtítọ́. What we are reading about Jesus Christ today, what we are saying and preaching about him that he rose from the dead, he has put in our lives also, if only we receive him and believe in him in truth and in spirit. Torí ẹ̀ ló fi sọ pé ẹnikẹ́ni tó bá gbà mí gbọ́, ẹnikẹ́ni tó bá gba ọmọ gbọ́, ó ní ìyè àìnípẹ̀kun. Ẹnikẹ́ni tó bá gba Jésù Kristi gbọ́, ó ní ìyè àìnípẹ̀kun. Ẹni tí ò bá gbà gbọ́ nìkan ni kò ní ní ìyè àìnípẹ̀kun. That was why he said, he that believeth in me, he that believeth in the Son, shall have everlasting life. It is only that do not believe in him that will not have life. Bàbá wa wàásù Kristi kò jíǹde kúrò nínú òkú, èé ṣe tí ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ènìyàn ò fi gbàgbọ́. Má pẹ̀lú àwọn aláìgbàgbọ́, jẹ́ kí ọkàn rẹ kó dúró nínú ọ̀rọ̀ tó ń gbọ́ lónìí pé agbára àjíǹde ó ń bẹ nínú rẹ, agbára àjíǹde ó ń bẹ nínú mi. Ẹ̀mí ẹni tó jí Jésù Kristi dìde ó ń gbé inú rẹ, ó ń gbé inú mi pẹ̀lú. Ẹnikẹ́ni tó bá gba Jésù Kristi gbọ́, bó bá tilẹ̀ kú, síbẹ̀ yóò yè. Now, if Christ be praised that he arose from the dead, how say among some of you that there is no resurrection of the dead? The one who raised Christ from the dead, his spirit is in us, his everlasting life is in us. The one, the power that rose him up, is in us, and this power will continue to work for us in the name of Jesus Christ. Ilé tó dára jù nínú ayé tá wà yìí kò ṣeé fi wé ibi tí Ọlọ́run ti pèsè sílẹ̀ fún àwa àyànfẹ́ Ọlọ́run, àwa ẹgbẹ́ onígbàgbọ́, àwa ọmọlẹ́yìn Jésù Kristi. Ilé tó dára jù nínú ayé ní gbogbo àgbáyé kò tó fi ṣe àkàwé ibi tí Ọlọ́run gbé mú wa lọ, ìlú ògo, ìlú Jerusalem, ibi tí a kì í sunkún, ibi tí a kì í kídàárò, ibi tí a kì í kábàámọ̀, ilẹ̀ tí ọjọ́ kì í ṣú níbẹ̀, ibẹ̀ ni Ọlọ́run pèsè sílẹ̀ fún wa. The most beautiful home on earth cannot be equated with the homes in the place, paradise that Jesus Christ has prepared for us. The most luxurious home cannot be equated because it's this place, the Jerusalem in heaven, the glorious home, the place of rest, where the night does not fall, where people do not say bye-bye, where there is no weeping and there is no sorrow in therein. Ó ní ẹnikẹ́ni tó bá gbà mí gbọ́, bó tilẹ̀ kú yóò yè. Nínú ìwé Jòhánù, ó ní ẹnikẹ́ni tó bá gba ọmọ gbọ́, ó ní ìyè àìnípẹ̀kun. Nítorí náà, gbogbo àwọn ẹgbẹ́ ọmọ Ọlọ́run tá ń ṣe ìrántí àjọyọ̀ àjíǹde Jésù Kristi lónìí, ẹ jẹ́ káwa náà mọ̀ wípé ọjọ́ ń bọ̀ táwọn áńgẹ́lì ọ̀run yóò máa yọ̀ nítorí tiwa náà, nítorí pé agbára àjíǹde ó ti ń bẹ nínú wa, ó sì ń bẹ nínú ọkàn wa pẹ̀lú. Say, whosoever believeth in me, and his dead shall live yet. And he says, if there is eternal life in anyone that believes in him, therefore let us be rejoicing as you are celebrating the Easter period, that one day surely the host of heaven will rejoice over us also. Lẹ́yìn ìgbà tí Jésù Kristi Olúwa tó jíǹde tán, after the resurrection of Jesus Christ the Lord, Bíbélì sọ fún wa pé ó gòkèrè ọ̀run. the Bible tells us that he ascended into heaven. Láti lọ ṣe àmúṣe ọ̀rọ̀ tó ti sọ fún wa ní ìwé Jòhánù orí 14 pé ẹ má ṣe jẹ́ kí ọkàn yín kó dàrú, ẹ gba Ọlọ́run gbọ́, ẹ gbà mí gbọ́ pẹ̀lú. Nínú ilé bàbá mi ọ̀pọ̀lọpọ̀ ibùgbé ló wà, èmi ló pèsè àyè sílẹ̀ fún yín. Gígòkèrè ọ̀run tó gòkèrè ọ̀run, ó lọ pèsè àyè sílẹ̀ fún gbogbo àwa onígbàgbọ́ pátá. Àyè tiẹ̀ wà níbẹ̀. Oh yeah. Mo ní àyè tiẹ̀ wà Oh níbẹ̀. yeah. Àyè tèmi náà wà níbẹ̀. Oh yeah. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Lord Jesus Christ is ascended into heaven to fulfill the Thank you. promise he made in Gospel according to St. John chapter 14, that let not your heart be troubled. Believe in me and believe also in God. I go now to heaven to prepare a place for you. For in my Father's house there are many mansions. If it were not so, I would have told you that your own place is there and my own place is there. And we shall get there by all means in the name of Jesus Christ. Ẹ wò ó bí Jésù Kristi Olúwa wa bó ti wà lórí igi àgbélébùú báwọn èèyàn ti ń jẹ níyà. Pàpà síbẹ̀síbẹ̀ tẹ́ bá wo eré orí ìtàgé táwọn ọmọ wa ṣe lóòrọ̀ yìí, pàpà síbẹ̀ ó tún sì ń rí ààyè láti ṣọmọ aráyé lóore, nítorí pé nǹkan tó wá sínú ayé wa ṣe nìyẹn, nítorí tiẹ̀ ló fi kú àti nítorí tèmi. Ó ṣetán láti gbà wá là bí a bá gbẹ́kẹ̀lé. Má fi gbẹ́kẹ̀lé ẹ sínú nǹkan mìíràn,
má gbẹ́kẹ̀lé owó, má gbẹ́kẹ̀lé ipò, má gbẹ́kẹ̀lé ọgbọ́n, má gbẹ́kẹ̀lé agbára, má gbẹ́kẹ̀lé pé bàbá tó bí mi rèé, àwọn ìyá tó bí mi rèé. Rárá, jẹ́ orúkọ tiẹ̀ fúnra ara rẹ níwájú Olódùmarè. Gbẹ́kẹ̀lé Ọlọ́run nìkan ṣoṣo kó o sì máa ṣiṣẹ́ gẹ́gẹ́ bí Ọlọ́run ti fẹ́ ní ìgbàgbọ́ òtítọ́, nítorí pé nígbà tó bá yá dandan ni o, àlejò ní gbogbo wa jẹ́ nínú ayé. Yes. A ó kúrò nínú ayé yìí lọ́jọ́ kan, nígbà tá a bá wá kúrò, ibi tá a gbé ń lọ yẹn ló pàtàkì jù. Kó o ṣiṣẹ́ sílẹ̀ kó o lè débi ìsinmi. Behold, when Jesus Christ was on the cross, and they were mocking him, punishing him, beating him, even look at the drama sketch that our children made for us. While he was still being punished, he had room even to do good unto mankind. In the same manner, there is room for us in Jesus Christ. Therefore, we must not trust in money, in position, in anything, but trust in the Lord Jesus Christ, that he has provided a place for us, that after this world shall pass away, then we are going somewhere to be with him. Therefore, focus only on the Lord Jesus Christ and do his bidding. Sí àwọn ènìyàn ayé ìgbàanì, ibojì tó dára jù tá ò sin ẹnikẹ́ni sí, òun ni wọ́n lọ tẹ́ Jésù Kristi Olúwa sí. Ṣùgbọ́n nígbà tó di ọjọ́ kẹta, ó jẹ́ kó di mímọ̀ fún wọn wípé òun tayé á bá ayé lọ. Ibojì yìí nìkan kọ́ lòun fẹ́ sùn, òun ní ibùgbé kan lókè níbi tó òun gbé ti wá. Ó wá pa ilé ayé tì, ó fi ibojì sílẹ̀. Bẹ́ẹ̀ náà ni ẹ̀yin ará, bó ṣe wù ká ṣe ibojì lọ́ṣọ̀ọ́ tó nínú ayé yìí, kì í ṣe bẹ̀ yẹn ni ẹ̀mí yẹn yóò gbé títí ayé. A gbé àgọ́ ara yẹn jù síbẹ̀ fún ìgbà díẹ̀, ẹ̀mí yẹn yóò kọjá lọ sí ọ̀dọ̀ Ọlọ́run tó bá ṣiṣẹ́ òdodo. Ẹ jẹ́ ká múra sí ìgbàgbọ́ yìí, ká gba Jésù Kristi yìí gbọ́. Àwọn ẹ̀rí tó ti fi hàn wá yìí, ó fi hàn wá pé lóòótọ́ ó ní agbára láti jí wa dìde níkẹyìn ọjọ́. For even things, the people of those days, the best sepulchre, the best tomb that nobody has been laid before therein, was the one provided for him. But on the third day, he resurrected, told them, the sepulchre is of this world. Things of this world they put aside, neglected them, that he had a better place in heaven. Where we'll be going? We are all strangers in this world. One day, we'll leave this world to go to our home. Where shall we go? Therefore, we should not disturb ourselves with all these things. We know we have an advocate that has the power to save us and to deliver us. Let us be focused on things of heaven. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún tí Jésù Kristi Olúwa tó ti jíǹde kúrò nínú òkú, ẹ jẹ́ ká tún gbọ́ nǹkan tó sọ nípa ara rẹ̀. Àfihàn tó ṣe fún Jòhánù, ààyò ọ̀kan nínú àwọn àpọ́stélì rẹ̀ tó fi sí ayé kó tó di kó lọ. Let us see, after many years that he has resurrected, what he showed even John the Beloved, one of his apostles, that he left in the world before he went away. Jésù Kristi yìí, ẹ jẹ́ ká wo ìwé ìfihàn orí kejì ẹsẹ̀ ìkẹjọ, ìwé ìfihàn orí kejì ẹsẹ̀ kẹjọ. Revelation chapter 2 verse 8. Àti sí áńgẹ́lì ìjọ ní Símnà, kọ̀wé nǹkan wọ̀nyí lé ẹni tí ń ṣe ẹni ìṣáájú àti ẹni ìkẹyìn wí. Àti sí áńgẹ́lì ìjọ ní Símánà. Kọ̀wé nǹkan wọ̀nyí lé ẹni tí ń ṣe ẹni ìṣáájú àti ẹni ìkẹyìn wí, ẹni tí ó ti kú tí ó sì tún yè. Ẹ ṣe. And unto the angel of the church in Smyrna, write, these things said the first and the last, which was dead and is alive. Dàtí tabaníkà sọ, ìwé nǹkan wọ̀nyí la kọ. Díẹ̀ ni ẹ tán fi bẹ̀rẹ̀ pé àti sí áńgẹ́lì ìjọ ní Smyrna kọ̀wé. Wọ́n fi àmì síbẹ̀, ìdánudúró díẹ̀. Nǹkan wọ̀nyí lé ẹni tí ṣe ẹni ìṣáájú àti ẹni ìkẹyìn wí. Ẹni tí ó ti kú tí ó sì tún yè. Ta ni wọ́n sọ̀rọ̀ nípa rẹ̀ yìí? Jésù Kristi. He said here, and unto the angel of the church in Smyrna, write. Then there is a little pause therein. Then he now move on. These things said the first and the last, which was dead and is alive. Whom are they talking about here? Jesus Christ. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún tó ti kú, òun ni ó mú ìfihàn yìí wá tó fi hàn fún Jòhánù pé òun fẹ́ ránṣẹ́ sí ìránṣẹ́ Ọlọ́run tó wà lórí ìjọ ní Smyrna. Ìwé nǹkan wọ̀nyí lòun kọ sí wọn o. Òun tóun wá ń kọ̀wé yìí, òun ni ẹni ìṣáájú, òun ni ẹni ìkẹyìn, ẹni tó ti kú ṣùgbọ́n síbẹ̀ tó sì tún yè. And after many years that he died and resurrected, he now gave this vision unto John the Beloved. That write these things, I want to send message to the angel of the church in Smyrna. Tell him,
these things said the first and the dead, and the last, which was dead and which is alive. Tẹ́ ẹ bá wo ìwé ìfihàn orí kejì bákan náà ẹsẹ̀ kejìdínlógún kí ló pe ara ẹ̀ níbẹ̀? When you look at that same chapter 2 verse 18, what does he call himself there? àti sí áńgẹ́lì ìjọ ní Tíátírà kọ̀wé Yes. nǹkan wọ̀nyí lé ọmọ Ọlọ́run wí. Ẹ gbọ́. Ẹni tí ó ní ojú rẹ̀ bí ọ̀wọ́ iná tí ẹsẹ̀ rẹ̀ sì dàbí idẹ dáradára. Nǹkan wọ̀nyí ni ọmọ Ọlọ́run wí. Ta la ń sọ̀rọ̀ nípa rẹ̀ yé? Jésù Kristi. And unto the angel of the church in Thyatira, write, these things said the Son of God, who hath his eyes like unto a flame of fire, and his feet are like the fine brass. Níhìn yìí ẹ jẹ́ ká lọ sí orí kẹta ká tó lọ gbàdúrà. Let us go to chapter 3 before we go and pray. Ẹsẹ̀ kẹrìnlá. Verse 14. Kí ló pera ẹ̀ níbẹ̀? What does he call himself here? Àti sí áńgẹ́lì ìjọ ní Laodíkíà kọ̀wé nǹkan wọ̀nyí lé ẹni tí ń jẹ́ àmì wí, ẹlẹ́rìí olódodo àti olóòótọ́, olùpilẹ̀ṣẹ̀ ẹ̀dá Ọlọ́run. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. And unto the angel of the church of the Laodiceans, write, these things said the Amen, the faithful and the true witness, the beginning of the creation of God. Olùpilẹ̀ṣẹ̀ ẹ̀dá Ọlọ́run. Nǹkan wọ̀nyí ni ẹni tí ń jẹ́ àmì wí, ẹlẹ́rìí olódodo àti olóòótọ́, olùpilẹ̀ṣẹ̀ ẹ̀dá Ọlọ́run. The beginning of the creation of God. Right. These things said the Amen, the faithful and the true witness. Níhìn yìí ẹ jẹ́ kí ọkàn wa kó balẹ̀ pé agbára àjínde ó ń bẹ nínú wa tá a bá dúró ní inú ìgbàgbọ́. Kí ọkàn wa kó balẹ̀ pé agbára àjínde yóò máa bá wa rìnrìn àjò ayé wa tá ò bá padà lẹ́yìn Ọlọ́run. Agbára tó jí Jésù Kristi dìde yóò gbé àwa pẹ̀lú dìde kúrò ní gbogbo àwọn ipò tí ayé bá ṣe wá sí, ipò tó kù díẹ̀ káàtó, níbi tí ayé ti lérò wípé kò ní sí ọ̀nà àbáyọ fún wa mọ́. Agbára àjínde yóò gbé ẹnìkọ̀ọ̀kan wa dìde. Amen. Let us put our mind at rest and believe that if we stand in faith, then the power of resurrection is already with us. The power that resurrected the Lord Jesus Christ will raise us up too in the end time. And even while on earth here, the power of this resurrection will take us away from all positions that are not wanted, that the world has put us in. Áńgẹ́lì ló sọ, kì í ṣènìyàn, pé kò sí níhìn yìí, ó ti jíǹde gẹ́gẹ́ bó ti wí. Ohun tó sọ ni wípé òun á kú, òun á jíǹde, ó sì ti jíǹde. Áńgẹ́lì yìí sì jẹ́rìí sí nítòótọ́, ó sì sọ fún Màríà, ẹ lọ sọ fún àwọn ọmọ yìí rẹ̀ pé Olúwa ti jíǹde nítòótọ́. It was the angel that said this and not man, that he is risen. He is not here, but he has risen as he has said. It's the angel that testified of this thing and told Mary, go and tell the other disciple, he has risen. Bó ṣe hùn kí ilé tá a kọ́ nínú ayé kó dára tó, mo fún wa ní ìdánilójú pé ohun tí Ọlọ́run kọ́ fún wa sílẹ̀ lóde ọ̀run ó dára jù bẹ́ẹ̀ lọ. Oh yeah. Gbogbo ohunkóhun tó wù ká máa gbádùn ẹ̀ nínú ayé yìí, ohun tí Ọlọ́run pèsè sílẹ̀ fún wa ó dára jù bẹ́ẹ̀ lọ. Ó ní ohun tí ojú kò tíì rí rí, ohun tí etí kò tíì gbọ́ rí, ohun tí ò wọnú ọkàn ènìyàn lọ rí. Lórúkọ Jésù Kristi a ò ní pàdánù ibẹ̀. Amen. Mo ní a ò ní pàdánù ibẹ̀. Amen. The house, no matter how beautiful the house we build here, even the ones in heaven that he has prepared for us, are better than those. Because he said, what the eyes have not seen, what the ears have not heard, even what has never come into the heart of man, that's what he's preparing and he's going to give us. And I pray by all means that none of us shall miss their reign in the name of Jesus Christ. Torí náà tí n bá gbọ́ pé ènìyàn kan pa epo dà nínú ayé tá a wà yìí, ohun tí mo máa ń bẹ́ kọ́ béèrè ni wípé ṣó mọ Jésù Kristi. Tí wọ́n bá sọ pé mọ Jésù Kristi, máa ní irú ènìyàn bẹ́ẹ̀ lọ sinmi ni. Ó lọ sinmi torí pé ikú jẹ́ ọ̀nà sí ìyè. Ọlọ́run mú lọ sinmi, ó mú lọ sílé ògo. Gbẹ́nikẹ́ni tí ò bá mọ Jésù Kristi, ẹ kí àwọn mọ̀lẹ́bí wọn kó di gbére. Ẹ sọ fún wọn kó di gbére. Ẹ ò tún ríra mọ́ láé àti láéláé. Torí pé ibi tí wọ́n gbé ń lọ, inú ìyè, inú ìgbádùn, ilé ológo ni. No matter bó ṣe kẹ́nìyàn kó súnmọ́ ẹ tó bá wàásù fún wọn tí ò bá gbọ́, mo sọ fún ẹ pẹ̀lú ìdánilójú lónìí, bó jẹ́ ọkọ pẹ̀lú aya, tó bá gbàgbọ́,
tó bá di pé ìpínyà bá dé nínú ayé yìí ó di gbére ẹ ò tún lè pàdé ra mọ́ láé àti láéláé ṣùgbọ́n tó bá gba Jésù Kristi lólúwa tó lùgbàlà Bíbélì ni a ó rí ara wa a ó mọ ara wa kì í ṣe pé a ó rí ara wa nìkan a ó jọ máa yọ̀ níwájú Ọlọ́run Yes. a ó jọ wà ní ilẹ̀ tí ọjọ́ kì í ṣú a ó jọ wà nínú ìgbádùn a ó máa wo àwòrán Olódùmarè báyìí òun pẹ̀lú ó ní yóò nu omijé gbogbo nù kúrò lójú wa ṣùgbọ́n tó bá jẹ́ aláìgbàgbọ́ ni tó bá sọ pé kò gbàgbọ́ ó di gbére. When I hear that somebody dies in this world, the first thing I ask them, did he know Christ? And if I say yes, then I'll say congratulations, because he is not dead. Because death, physical death, is a way unto glory, unto eternal life. Therefore, he has gone to be with the Lord, to rest with the Lord, expecting the final day of that glorious day. He's going to glory, to enjoyment, where he will enjoy, where we'll not say bye-bye to each other again, where we'll continue to see ourselves and embrace and be happy before the Lord God. But if it's the other way, that the person does not believe, you have told them, they refuse to accept, even if the husband and wife, once they die and there's separation here, that separation is forever and never, because you will not see again, because you are going to different places. Where you are going unto eternal enjoyment, and the other person who has not believed is going to eternal damnation. ṣé o pinnu pé Jésù Kristi nìkan ló máa sìn? Have you proposed that it's only this Jesus Christ you will serve? ṣé kò ní ní wá lára láti ṣèfẹ́ Ọlọ́run? Will it not be difficult for us to do the will of God? èmi náà gbàdúrà fún ìwọ olùgbọ́rọ̀ mi lónìí pé lórúkọ Jésù Kristi Ọlọ́run kò ní padà lẹ́yìn rẹ o. And I pray for you, hearer of my words today, wherever you are, that the Lord God will not depart from you. agbára àjíǹde àti ìyè yóò máa bá a lọ nínú ayé rẹ. The power of resurrection and life will continue to abide with you in your life. ọjọ́ ń bọ̀ nígbà tá ó béèrè pé ikú oró rẹ dà The day is coming. ìsàòkú ìṣẹ́gun rẹ dà. The day is coming when we shall ask, O dead, where is thy sting? And O grave, where is thy victory? nítorí náà lówùrọ̀ yìí Therefore this morning, a ó lọ gbàdúrà sí we are Ọlọ́run. going to pray unto God. Olúwa Lord, agbára àjíǹde rẹ tó ń bẹ nínú ayé mi. your power of resurrection that is in my life. Ọlọ́run gbà mí má jẹ́ ó fi mí sílẹ̀. God, save me, don't allow it to leave me, forsake Bàbá me. má jẹ́ kí n padà lẹ́yìn rẹ. Father, don't let me depart from you. Orúkọ Jésù Kristi kò gbàdúrà bẹ́ẹ̀ sí For the Ọlọ́run. name of Jesus Christ, I pray in that manner unto God. Agbára àjíǹde yẹn ń bẹ nínú ayé wa. That power of resurrection is in our Ẹ life. jẹ́ ká gbàdúrà Ọlọ́run bàbá má jẹ́ kó fi wá sílẹ̀. Let us pray, God the Father, don't allow it to leave us. Ọlọ́run gbà wá má jẹ́ ká padà lẹ́yìn rẹ̀. God, save us, don't allow us to forsake you. Ó lẹ́nikẹ́ni tó bá gba ọmọ gbọ́ ó ní ìyè àìnípẹ̀kun. He said, whosoever believeth in the Son has everlasting life. Agbára àjíǹde yẹn ti wà síbẹ̀. The power of resurrection is there still. Olúwa gbà wá má jẹ́ ká padà lẹ́yìn rẹ̀. God, save us, don't let us depart from you. Agbára yìí má jẹ́ ó fi wá sílẹ̀. Don't let this power forsake Má us. jẹ́ á mú ọ bínú. Don't let us make you to be Ọlọ́run má angry. padà lẹ́yìn wa o. God, don't depart from us. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa àtolùgbàlà wa. Hear the prayer in the name of Jesus Christ, our Lord and our Savior. Ẹ jẹ́ ká jókòó Be seated ká máa ṣe àmì àdúrà and say amen to prayer. nígbà tí àwọn bàbá wa Òkèwọlé yóò gbàdúrà fún wa ní Well, Daddy kúkúrú. Okewale will pray for us briefly. Amen. Bàbá ní orúkọ ńlá Jésù Kristi. Amen. We thank you, we glorify you, we magnify you. Àdúpẹ́ lọ́wọ́ rẹ̀ aṣẹ́ ológo àgbẹ̀ ọ̀gá. We thank you because you are the Almighty God. Àdúpẹ́ lọ́wọ́ rẹ̀ tó pé ìwọ ni Ọlọ́run alágbára. We thank you for counting us worthy to appear before you in this Easter day. Àdúpẹ́ lọ́wọ́ rẹ̀ pé ó kà wá yẹ láti wà níwájú rẹ̀ ní àkókò àjíǹde yìí. Accept our thanks and praises in the name of Jesus Christ. Bá ọpẹ́ kó gbà yín wá ní orúkọ Jésù Kristi. Amen. We thank you for sending your word of life unto us. Àdúpẹ́ pé ó rán ọ̀rọ̀ ìyè rẹ sí wa. That you are no more in the grave, you have risen, Pé o ò sí nínú ìsàkómọ́ o ti jíǹde. as you have said. Gẹ́gẹ́ bí o ti wí. Father, be thou glorified in the name of Jesus Christ. Ṣé ológo ní orúkọ ńlá Jésù Kristi. Amen. You made us to understand that those that believe in you, even if they are dead, they will live. Ó Yes. jẹ́ kó yé wa pé bọ́wọ̀ kan bàbá gbà ọgbọ́n bẹ́ẹ̀ olúwa tilẹ̀ kú yóò yè. You even made us to understand that eternal life is in us. Ó jẹ́ kó tún yé wa pé ilé yarí wà nínú wa. The power and the grace for us to serve you, to do your will, to please you in this world. Father, grant unto us in the name of Jesus Christ. Agbára láti gbà ọgbọ́n láti sìn ọ́
láti ṣe ìfẹ́ rẹ ní ayé yìí. Olúwa gbé wa wá. Àmín. When you resurrected, you said you have gone to prepare a place for us. Yes. Nígbà tó jíǹde olóòtú lọ pèsè àyè sílẹ̀ fún wa. And that place you have gone to prepare for us, for those that believe in you, they will be there also. Yes. Ó ní ń bẹ tó lọ pèsè fún wa fún gbogbo àwọn tó gbà ọgbọ́n wọn wà níbẹ̀ bákan náà. Father, the grace and power for us to believe in you totally. Father, grant unto us in the name of Jesus Christ. Amen. Bàbá agbára láti gbà ọgbọ́n pátápátá. Olúwa gbé wa wá. Àmín. Our Father and our God, we commit everyone that have heard your word this morning unto you. Bàbá wa àti Ọlọ́run wa ǹjẹ́ a fi gbogbo àwọn tó ti gbọ́ ọ̀rọ̀ rẹ ní òwúrọ̀ yìí tí a bẹ́ orí ọ̀fẹ́ rẹ. The grace and power for us to be doers of your word, grant unto us, O Lord, in the name of Jesus Christ. Oore ọ̀fẹ́ àti agbára láti lè jẹ́ olùṣe ọ̀rọ̀ rẹ. Olúwa gbé wa wá. Àmín. Father, the power of life and resurrection that is in us, Father, never allow it to depart from us in the name of Jesus Christ. Amen. Bàbá agbára àjíǹde àti ìyè rẹ tó ti wà nínú wa má jẹ́ ó dágbére fún wa. Àmín. Our Father and our God, we thank you for the angel of this church that you have used for us. Bàbá wa àti Ọlọ́run wa dúpẹ́ lọ́wọ́ rẹ fún áńgẹ́lì ìjọ yìí tó ti lò fún wa. The fountain of the word of God in him shall never run dry. Orísun ọ̀rọ̀ rẹ nínú ayé wọn kò ní í gbẹ. Àmín. Thank you, Father, for answered prayer. Adúpẹ́ lọ́dọ̀ ẹ̀wẹ̀ fún àdúrà tó ti gbọ́. In the mighty name of our Lord and Savior Jesus Christ. Ní orúkọ ńlá Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa. Àmín. Ẹ jẹ́ ká fi hallelujah ńlá kọrin bàbá ọmọ àti ẹ̀mí mímọ́. One Father, hallelujah, to praise God the Father, Son, and Holy Ghost. Praise the Lord. Hallelujah. Amen. Amen. A kú ọdún, a kú ìyèdún o. Happy anniversary and many years of celebration. Agbára àjíǹde tó ń bẹ nínú wa kò ní fi wá sílẹ̀. The power of resurrection that in us will not depart from us. Ẹ jẹ́ kí a jòkó. Let's be seated. Ẹ jẹ́ ká mú ọrẹ wa jáde. Let's bring out our offering. A ó sì mú ìwé orin wa I will bring out our hymn book láti also kọ orin nínú ìwé orin ìhìnrere. to sing the closing hymn from the hymn book. Hymn 333 333 in 333 nínú ìwé orin ìhìnrere wa. in our gospel hymn book. Èyí lọ́jọ́ àjíǹde It's the day of resurrection. káyé wí káàkiri. That's the word say all Hymn propagate all over. 333 In 333 nínú ìwé orin mìíràn ẹ jẹ́ ká wo àkọlé èyí lọ́jọ́ àjíǹde. Ẹ jẹ́ ká mú ọrẹ wa jáde láti gbàdúrà. let's bring out our offering for prayer. Bàbá ayérayé Ọlọ́run ìmọ́lẹ̀ ní orúkọ Jésù Kristi Olúwa wa, ọrẹ tá a mú wá sí iwájú rẹ̀ láàárọ̀ yìí Ọlọ́run bàbá yà á sí mímọ́. Everlasting Father, God of life, the offering we have brought before thee this morning, sanctify, O Lord. Ọrẹ wọ̀nyí tí olúkúlùkù wa mú wá sí iwájú rẹ̀ Ọlọ́run bàbá jẹ́ kó ṣe The ìtẹ́wọ́gbà. offering that we have brought individually before you, let them be acceptable, O Lord. A béèrè pé kó jẹ́ kí ìbùkún tó ṣe ìlérí kó kárí ẹnì kọ̀ọ̀kan wa lórúkọ Jésù Kristi Olúwa má ṣàṣe bẹ́ẹ̀ fún wa. Father, we ask that the blessing you have promised will go around every one of us. Father, do so for us, O Lord. Tàbá wá rí ẹnikẹ́ni tó ṣe aláìní nínú ìpéjọpọ̀ yìí lórúkọ Jésù Kristi Olúwa wá báyìí ni wọ́n pàdé. Will not be anyone who lacks in this gathering. Meet with their needs in the name of Jesus. Ní orúkọ Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa. In the mighty name of Jesus Christ, our Lord and our Savior.
keep you. Kí Ọlọ́run ọ̀run kó ṣe ojú rẹ̀ kó mọ́lẹ̀ sí yín The lára. God of heaven make his face to shine upon you. Agbára àjíǹde kó máa bá gbogbo yín lọ. The power of resurrection will abide with you. Gbogbo ohun tó fẹ́ àtúnṣe agbára àjíǹde kó máa ṣàtúnṣe ẹ̀. And those that need renewal, the power of resurrection will renew. Bí a ti ń lọ báyìí kí ire kó máa bá gbogbo wa lọ. As we go now, may goodness abide with all of us. Ilé tí ẹnìkọ̀ọ̀kan wá ń gbé àti gbogbo ilé tó ń bẹ ní gbogbo àyíká yìí, ìpínlẹ̀ yìí àti orílẹ̀-èdè yìí àti ibi gbogbo tán ti ń gbọ́ wa ní gbogbo àgbáyé lórúkọ Jésù Kristi jẹ́ ká gba àlàáfíà. And the individual homes where we dwell, homes in the vicinity, Lagos State and Nigeria, and globally, let us receive peace, O Lord. Gbogbo àwọn tó ń gbọ́ ọ̀rọ̀ rẹ Ọlọ́run lónìí yìí lábẹ́ iṣẹ́ ìránṣẹ́ yìí, gbogbo ohun tí ọkàn wọn ń fẹ́, gbogbo ohun tí ayé wọn nílò, agbára àjíǹde rẹ lórúkọ Jésù Kristi jẹ́ kó fún wọn lésì ayọ̀. If you heard your word under this ministration, all their heart desires and what their lives will need in existence, Father, grant them, O Lord. Kí orílẹ̀-èdè wa kó ní àlàáfíà. May our nation have peace. Kí ìdílé wa kó ní àlàáfíà. May our home families have peace. Ìtókù ayé wa ká ní àlàáfíà. For the rest of our lives we have peace. Ọlọ́run ọ̀run má jẹ́ ká padà lẹ́yìn rẹ o. God of heaven, do not allow us to forsake you. A tún ń bọ̀ lówùúrọ̀ ọ̀la Ọlọ́run ọ̀run wá bá gbogbo wa pàdé. Coming tomorrow again, God of heaven, come and be with Orúkọ us. Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa. In the name of Jesus Christ, our Lord and our Savior. Lẹ́ẹ̀kan sí Ọlọ́run àgbáyé gbogbo àwọn tó ń ṣàìsàn pátá agbára àjíǹde rẹ Olúwa jẹ́ kó mú wọn lára dá. Once again, Father, all those who are sick, let your power of resurrection heal them, O Lord. Bóyá wọ́n wà nínú ilé tàbí wọ́n wà nílé ìwòsàn agbára àjíǹde rẹ Olúwa jẹ́ kó gbé wọn dìde. Whether they are at home or in the hospital, let your power of resurrection raise them up, O Lord. Lórí ẹnìkan kan wọn Olúwa jẹ́ ká máa gbọ́ ìròyìn ayọ̀. Over each one of them, let us hear good news, O Lord. Bàbá kó tó dìwò yá àmọ́dún gbogbo àwọn tó wojú rẹ fún ọmọ rere Olúwa wá pa wọ́n lẹ́rìn ayọ̀. Father, before this time next year, those who are seeking your face for good children, make them to laugh for joy, O Lord. Ní orúkọ Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa. In the name of Jesus Christ, our Lord and our Savior. Ká má ṣe gbàgbé pé a ní ìsìn lówùúrọ̀ lálago 7. You should not forget that we have service tomorrow at 8 in the Ìpàdé morning. òṣìṣẹ́ kò ní wáyé lónìí mọ́. Ẹ jẹ́ kí gbogbo wa ká máa lọ sílé láyọ̀ àtàláfíà ká lọ ṣọdún. Workers' meeting will not come up again. Let us go meet and place for celebration. Torí pé a tún ń bọ̀ lọ́la lágbára Because we are Ọlọ́run. coming tomorrow again. Kí oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ ńlá ti Ọlọ́run, ìdàpọ̀ ti ẹ̀mí mímọ́, àlàáfíà Olódùmarè, kó pa wá lára àtọkàn mọ́, kó máa bá gbogbo wa gbé títí ayé àìnípẹ̀kun. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Praise the living Jesus. Ẹ pàtẹ́wọ́ fún Kristi. Ọba kan lánàá ìkẹ́lẹ́ ní ìka títí ayé àníkẹ́kùn. Amen. Hallelujah. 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 For the Lord God omnipotent reigneth. Hallelujah. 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 For the Lord God omnipotent reigneth.
become the kingdom of the Lord, and of His Christ, and of His Christ, and they shall reign forever and ever. And He shall reign forever and ever. And He shall reign forever. ire kó máa bá yín lọ o. Àánú Ọlọ́run kò ní fi ayé yín sílẹ̀. Ìgbéga Ọlọ́run kó máa bá yín. Àṣeyọrí kó máa jẹ́ ti yín. Lórúkọ Jésù Kristi ò ní gúnlẹ̀ sébùté òfo. Ire tó tọ́ sí yín kò ní di tẹlòmíràn. Ní ìtọ́kù kí ọdún ìparí Olúwa kó lànà ayọ̀ fún yín. Èyí tọ́lọ́run ti là kò ní dí mọ́ o. Ẹ̀yin tẹ́ kọ́lé ẹ ò ní lù ní gbàǹjo. Ẹ̀yin tẹ́ jẹ́ tẹ́lẹ̀tì Ọlọ́run á kọ́lé ayọ̀ fún yín. Gbogbo ẹ̀yin tẹ́ wọ mọ́tò wá bí nínú ọdún níwòyí àmọ́dún Ọlọ́run á ra ayọ̀ fún yín o. Lórúkọ Jésù Kristi ayé yín ò ní dayé aláyé. Ọmọ yín ò ní dọmọ ọlọ́mọ. Ọkọ yín ò ní dọkọ ọlọ́kọ. Aya yín ò ní dayé aláya. Gbogbo ẹ̀yin tẹ́ ìrọ́nà àbáyọ tẹ́lẹ̀ ọ̀nà rí á bẹ̀rẹ̀ sí là fún yín látòní. Kó rí bẹ́ẹ̀ kó ṣe bẹ́ẹ̀. Ọlọ́run ṣàdínlà kó mú ọ̀rọ̀ yìí ṣẹ. Lórúkọ Jésù Kristi Olúwa wa.